se oyin se oju olokolo gudugudugbo yi se ngba ti e n ba gbodi di container dota fun yan ngba ko ba debe to ba balem ti se ko ni ma se pe ranse te ba mu ko ri ewe mi o ni pin be le da mi ko talk to me ti to ye keyan fesile ah you are a betrayer. I don't know how you manage the two roles. Bo se le play roles mejeji. Baba ti le wa so lu se soro ilu yi. E je ki ka bi esi o fi ilu le. Ebi kango la ti ba gogo. Gege bi ibalogun. Eh asiwaju ogun, ko gbodo keyin ogun. Ni gbogbo ihale ti mo fa ma won odo le nkan. Kabiyesi owo yin loro yi ku si. Enough o ti to yin ge ki lo de gan na.